ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ mo kọ́kùnrin mo kóbìnrin mo kí ọmọdé o mo kí àgbàlagbà ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà ètò tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o ẹ mọ̀ pé ní àná ní àárọ̀ ìjẹta la mú ọ̀rọ̀ kan wá tí olóyè Ọmọyẹlé Sowore sọ lórí ọ̀rọ̀ protest ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ protest ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ revolution ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation ọ̀rọ̀ yìí náà ló wá ti ń jà rìnrìn ọ̀rọ̀ tó ń bí ìjọba nú lọ́wọ́lọ́wọ́ sí nìyẹn o pé ìṣe ni Ọmọyẹlé Sowore ló ń incite àwọn èèyàn láti dìtẹ̀gbàjọba ó ń incite àwọn ènìyàn láti kógun jàlú ó ń incite àwọn ènìyàn láti jẹ́ wípé kí ìjọba tó wà lórí àga báyìí ti ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n bá rí ìjọba ṣe bẹ́ẹ̀ ni wọ́n sì fi ẹ̀sùn kan Ọmọyẹlé Sowore o pé tó ó di lá àwọn gbọ́dọ̀ gbé e ni àwọn gbọ́dọ̀ gbé e ni ṣùgbọ́n lónìí á mú àwọn ìjìnlẹ̀ kan wá lórí àwọn gbogbo nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí òun náà ni á mọ̀ mú àwọn ìjìnlẹ̀ yẹn wá torí wípé ọ̀rọ̀ ti wá di pé nígbà tí ń sòótọ́ ọ̀rọ̀ báyìí ó ti dọ̀tá ìjọba báyìí àwọn aráabí táwọn dẹ̀ rẹ́dì láti bàjọba jẹ́ ìjọba ò rí nǹkan kan ṣe sí ṣùgbọ́n ẹni bá ti gbẹ́nu lé ọ̀rọ̀ Yorùbá nation báyìí ó ti rógo nìyẹn o ó ti rógo ó ti dọ̀tá àjọba ó ti dọ̀tá àjọba o àwọn Fúlàní tàwọn tá dẹ̀ ń na fúláàgì Russia sókè gbogbo àwọn tó ń ṣe ìjọba ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn ṣùgbọ́n nígbà tó wá yá tó wá ti di pọ́rọ̀ ti dọ̀rọ̀ ọmọ Yorùbá báyìí kí ló dé tí Yorùbá tà ń ṣe báyìí kí ló dé tó jẹ́ wípé àwa náà lọ̀tá ara wa kí ló dé tó jẹ́ pé dáhà bá tábàtà tí ń jẹ tiwa nìkan la mọ̀ àti ẹ̀rántí ọmọ ẹlòmíì mọ́ gbogbo ẹ̀ náà láàmú wá lónìí tẹ́ gbọ́ náà ni torí wípé irú àwọn ọ̀rọ̀ báyìí kò yẹ kí gbogbo wa máa dá sí kò yẹ ká máa dá sí o ọ̀rọ̀ ló ti wá délẹ̀ báyìí nígbà torí pé Ọmọyẹlé Sowore sọ̀rọ̀ wípé ìyà ń jẹ àwọn èèyàn bí ń pa àwọn èèyàn ṣé kìí ṣe nǹkan tí Ìgbòho ń sọ náà nìyẹn pé people are suffering people things are very nǹkan báàdì nígboro ẹgbọ́n nǹkan táwọn Aláròyé yẹn náà sọ tán ní wípé àwọn abọ́bakú Tinubu àwọn ni òṣòótọ́ ọ̀rọ̀ fún torí pé wọn ò jẹ́ kó mọ̀ pé ara ń ka àwọn èèyàn kí dẹ̀ ló sọ tẹ́ ń wá káàkiri ó sọ̀rọ̀ nípa revolution ó sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá ó sọ̀rọ̀ nípa pé Nàìjíríà ò fararọ pé wọ́n ní láti clear gbogbo àwọn kàńdánù rẹ̀ sí yí bí Rawlings ṣe ṣe ní Ghana ṣé nǹkan tó Ọmọyẹlé Sowore tó dáràn sí nìyẹn o tó bẹ̀rẹ̀ sí tún ní wá káàkiri pé nǹkan tó sọ yẹn ó kù díẹ̀ káàtó pé nǹkan tó sọ yẹn ó kù díẹ̀ káàtó ẹja kọ́kọ́ gbọ́ná ẹ ṣé o ọ̀dàlẹ̀ pọ̀ nínú àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni ẹ ṣe ọ̀dàlẹ̀ náà ni wọ́n òun náà ẹ wò ní ìsìn báyìí à ń jèkúrò ọ̀rọ̀ kó tán láwo ẹ tún ní ká lọ́mọ arrest yẹn declare rẹ̀ wanted kò lè wọlé sìn bẹ́ẹ̀ sì mọ́lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ tẹ́ ẹ̀ jẹ́ kó ní access sí àwọn ẹ̀tọ́ àwọn owó àwọn nǹkan property àti business kí ló dé ọmọ Yorùbá kí ló dé tá à ń ṣe báyìí kí ló dé tá à ń ṣe báyìí kí ni Sowore gan sọ gan gbogbo àwọn tó bá ti gbọ́ ètò ní àárọ̀ ìjẹta wọn á ti gbọ́ nǹkan tí Sowore sọ ṣùgbọ́n fún àǹfààní àwọn tó ẹ̀sẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa fún ìgbà àkọ́kọ́ ẹ jẹ́ sáré pé ọ̀rọ̀ tí Sowore sọ tó dáràn sí o torí èmi ò mọ nǹkan tó sọ tó pọ̀ jù tó wá fi di pé ìjọba bẹ̀rẹ̀ sí ní wá káàkiri èmi ò mọ nǹkan tó sọ o tó pọ̀ jù tó fi pé òun náà wá ń wá káàkiri ẹja gbọ́ná ẹja kọ́ gbọ́ná òun náà ní mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa kẹ́ ẹ gbọ́ nǹkan tí Sowore sọ mo fẹ́ kẹ́yìn èèyàn gbọ́ dáadáa ni mi fẹ́ ká ẹ bá bínú ká gbọ́ dáadáa kẹ́ gbọ́ nǹkan tí Sowore sọ tí ìjọba ń wá káàkiri. epo tí àwọn Ìgbòho ń ṣe àwọn tó ń jà fún ìlera Yorùbá revolution náà ló ń ṣe anybody tí ò bá fẹ́ nǹkan tó ń lọ nílùú yìí ló ní pé ìyá yìí tó kò bá wọn lára revolution ló ń ṣe àwọn akọ̀wé yàtọ̀ wípé àwọn sọ pé revolution wa ò lè jẹ́ kọ́nà kan tó jẹ́ Yorùbá nìkan kí revolution kí jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn tó ń ba ẹ̀mí jẹ́ ká lé wọn lọ kí wá ní pé àkọ́kọ́ lé akátá lọ náà káwọn tó bá pàbọ̀ wá láti nǹkan tí revolution já fún yẹn because àwọn tó ń bà ní jẹ Yorùbá wà lára wọn Ìgbò wà lára wọn Fúlàní wà lára wọn Hausa ìbílí òní sínú wọn wọ́n jọ ń ṣe kíní wọ́n jọ ń wọlé wọ̀tà wọ́n ṣe yọ̀tọ̀ lórí ọlá àti owó wa wọ́n lè sọ ìdí ọlá dàgbòrò mo ti revolution wà fún mi because sábà gba Yorùbá. ètò tó ní agbára ni wọ́n ṣàn fún lọ́rùn ni ẹ má bínú arawọ́ ẹ̀bẹ̀ sí yín ẹ ti mọ̀ pé bọ́rọ̀ Nàìjíríà ṣe gbà náà nìyẹn bá ṣe bẹ̀rẹ̀ ètò báyìí
bẹ́ẹ̀ náà ti fún un lọ́rùn pé kí nẹ́tíwọ̀kì yẹn kó sáà má lọ torí pé wọ́n pé nǹkan tá à ń sọ yìí nǹkan tó ní agbára ni ẹ já gbọ́ nǹkan tó Ọmọyẹlé Sowore sọ tó dáràn sí o nǹkan tó sọ tó dáràn sí tó bẹ̀rẹ̀ sí ní wọ́n padà sílẹ̀ Yorùbá àwọn tó gba Nàìjíríà jẹ́ sí wọ́n padà sílẹ̀ Yorùbá àwọn olówó àwọn olóyè láti wálé ìwà ní pé káwọn kọ́ni ẹ̀kọ́ wọ́n ti lẹ̀ fún ìṣọ̀ yẹn náà tàbá ṣe é gbogbo ẹ̀ sí kí ni tàbí gbogbo àwọn akátá wọn lọ àwọn adìyẹ wá tó gbogbo àwa ṣe kí ni àpàdé pọ̀ àdá ìjọba tiwa sílẹ̀ ìjọba tó yẹ kó lè garanti ẹni bẹ́ẹ̀ kẹ́nikẹ́ni tó bá wà wù tó fẹ́ wà lọ tàbá ti ṣe revolution ó máa lọ tó bá tẹ lọ́rùn á wà nínú ìwé òfin wa á wà nínú ìwé constitution wa pé ẹni tó bá wù láti lọ máa lọ tẹ àmọ́ láì kọ́kọ́ ṣe revolution tàbá tẹ ẹ̀dá Yorùbá nation lẹ́ẹ̀lẹ́ àkọ́ra wa jẹ́ nítorí àwọn tó jẹ́ pé ògbóǹtagì tó ń ba Nàìjíríà jẹ́ tó jẹ́ Yorùbá mọ́ wà á mọ̀ kúrọ́ọ̀sì sí ilẹ̀ Yorùbá náà ni wọ́n á fojú wa kan ọdún revolution jẹ́ ní ọ̀ àdẹ̀dẹ́gbẹ́ lọ́wọ́ ẹ̀yìn lọ wa a sọ fún àwọn aráàlú ẹ má bẹ̀rù ẹ má bẹ̀rù ẹ má tòjú o ojú ló ń bà wá jẹ́ nílẹ̀ Yorùbá tẹ bá ń gbọ́ mi Yorùbá náà ò dẹ̀ ní ẹnu wa ò lójú kan lórí Yorùbá ló wà lórí pé àìsíwọ́pọ̀ mọ́ ìjọba tí ọba bá ṣíwájú tí faramọ́lẹ̀ tẹ̀lé nínú ìwé tó ń bọ̀ lẹ̀ ló máa tó ìbò nìkan. tó ẹgbọ́n nǹkan tó Ọmọyẹlé Sowore sọ tó dáràn sí nìyẹn o ká bẹ̀rẹ̀ sí ní wá káàkiri báyìí bá a ṣe ń ṣètò lọ́wọ́ náà fún ètò yẹn lọ́rùn mo fẹ́ sáfẹ́ kó lọ ẹ dẹ̀ mọ̀ pé lórí ìkànnì yìí bó bá ti ń lọ náà làwa máa mú un wá original làwa ń gbé wá authentic là ń gbé wá Yorùbá bọ̀ wọ́n ní ara òrokùn ara òro adìyẹ torí wípé tí ìjọba gan bá ṣe the right thing ni kò ní sí báwọn èèyàn ń pè fún revolution kò ní sí pẹ́ẹ́lì kan ń pè fún referendum kò ní sí pẹ́ẹ́lì kan ń pè fún self determination ìjọba kọ̀ láti ṣe the right thing àwọn èèyàn dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ wọn ò dẹ̀ síbẹ̀ ni kó wọ́n gbọ́ gbogbo ìwé ìròyìn ló ń sọ gbogbo journalist ló ń sọ online sọ àwọn media ń sọ television house náà wọ́n tẹnu mọ́ wípé ìlú ò fararọ ẹ̀dẹ̀ ń sọ pé káwọn èèyàn keep quiet kí ló sọ tó dáràn sí ọ̀rọ̀ tó sọ lélẹ́yìí tó di wàhálà tẹ́tún ní kálọ́ mọ́ wá o pé tó bẹ́ẹ̀ wọ Nàìjíríà wá báyìí wọ́n gbé ni wọ́n declare rẹ̀ wanted ni pé kọ́lọ́pàá gan mọ́ wà káàkiri gbogbo orílẹ̀-èdè tó wà báyìí ètò sọ tó dáràn sí nìyẹn o torí wípé ńgbà tá a bá ń sọ wípé bàbá ọ̀rọ̀ Yorùbá nation yóò ká wọn lára wọn ò rí báwa ṣe ń rí gbogbo yẹn náà ló ń sọ̀rọ̀ pé kí ni ò fararọ ẹ wá gbọ́ àwọn èèyàn kúkú ń bá wọn sọ ṣùgbọ́n wọ́n kọ etí yẹn ẹ ti mọ̀ wọ́n kọ sí báwọn èèyàn ṣe ń sọ tó táwọn sọ pé à ń kí à ń sá ẹ gbọ́ bàbá Fálànà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn tí bàbá yẹn sọ ọ̀rọ̀ yẹn sì ń já rìnrìn nígboro ẹ já gbọ́ nǹkan tí bàbá yẹn sọ náà ẹ máa gbọ́ o. At the federal, state and local governments to take this as a wake-up call that for Nigerians it can never be the same again by seriously addressing the crisis of poverty, of injustice, illegal arrest and detention without trial. Because when you listen to some of the demands, you will discover that a lot of these issues a lot of the problems could have been resolved by the government. And when I talk of the government, I do not mean the federal government alone. And that is why I have demanded, and my organization has demanded, that we take the issue of accountability very seriously at all levels of government in Nigeria. And for the elite, our job is cut out for us by this experience. Never again are we going to allow children, 18.5 million children, never again should we allow them out of school, because that is the figure by UNICEF. And over 60% of that figure
can be located in the north. So there are young people, there are children who are permanently on the street. So when there is any little gathering of people, any form of gathering of people, they are bound to join. And when it is a protest for young people and for others who are hungry, who have not eaten for days, they think it's an opportunity to join the looting culture in the country. And when I talk of looting culture, I'm talking of looting, grand looting by members of the ruling class, those who are facing trial for looting the treasury to the tune of 109 billion, or somebody is, Emmanuel is on the run, who is being tried by the FCC for looting a small state to the tune of 80 billion naira. So when people read about this, young people read about this, they are also instigated to want to take advantage of a protest to either loot warehouses and the rest of them. Of course, that is not justifying, looting by any group of people. But the language must now change. And I've been discussing with my colleagues. The bourgeois language of the law must change. When you are talking of looting, it must not apply to only those who are helping themselves. When you have a protest, we must, in fact, now go all out to the few people, an infinitesimal minority of politicians looting the treasury, to the extent that you have your people on the street. Your people cannot have 1 meal a day, to the extent that our roads are bad, to the extent that people are dying on the roads. So I believe that we must look at this crisis in all ramifications. Ẹgbọ́n nǹkan tí bàbá sọ àbẹ́ ẹ̀gbọ́n báyìí. Ẹgbọ́n nǹkan tí bàbá Fálànà sọ àbẹ́ ẹ̀gbọ́n báyìí. Torí wípé ẹ má bínú, ẹ ti gbọ́ nǹkan tí bàbá Fálànà sọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbàǹgbà míì tá a bá ń sọ, ṣé Yorùbá máa ń pòwe kan wọ́n ní ọ̀rọ̀ àṣìírè nìkan ló máa ń yàtọ̀. Bẹ́ẹ̀ ni, pé ọ̀rọ̀ àṣìírè nìkan ló máa ń yàtọ̀. Nígbà táwọn kan jí owó, ẹwọ́rú Kogi bó ṣe ra rí nínú wọn bá bí Kogi ṣe rí yẹn, kí Yàyà Bello dẹ̀ kó adúrú owó yẹn, kó adúrú owó yẹn, wọ́n ń wá káàkiri ní ìsìn ìwádìí ẹni tí ń sá káàkiri. Ṣó fẹ́ di owó lọ sọ́run ni? Àwọn èèyàn ṣe wà so atlas ní kọ́ńtì báyìí. Bí stéètì yẹn ṣe rọ arí kékeré yẹn, pẹ̀lú nǹkan tó ń rí ń bẹ̀, kéèyàn dẹ̀ kó adúrú owó yẹn, kóhun nìkan dẹ̀ kó sápò. Òdòdó tó wà ń bẹ̀ yìí sìn tó ń dìfẹ́ǹdì kìíní, ó máa ṣe wọ́ọ̀sì ju Yàyà Bello lọ. Ẹ máa rí ẹ̀yà ara Kogi ó kún o. Ó máa ṣe wọ́ọ̀sì títí ẹ̀ máa wọ́ọ̀sì ju ti Yàyà Bello lọ. First ẹ̀ náà ẹ̀ kọ́kọ́ tu àwọn aráàlú lójú ọlọ́kọ́lẹ̀ o. Ilé ìwé ṣe prophecy experience ni àwọn Nigerian politicians bẹ́sẹ̀ máa ń ṣe nìyẹn. Àkọ́kọ́ tó àwọn aráàlú lójú náà ṣe díẹ̀, á ṣe bí ẹni pé òun fẹ́ ṣe kankan, á máa ṣe àwọn èèyàn á máa pínwó fún ìlú, á fáwọn ọmọ lówó, á fáwọn student, á fún gbogbo wọn, àwọn ìyá lọ́jà wọn máa ṣe díẹ̀díẹ̀. Mo máa ń sọ by now kò yẹ ká máa fi ọ̀nà ṣe campaign mọ́ ní Nàìjíríà. A máa sọ̀nà fún yín, a máa ṣe iná fún yín, a máa fa kinní kan, ní by now níbi táyé lajú dé yìí, you are not talking about òun náà ni òjá develop. We are not talking about metro rail between Ogun State, metro rail between Osun State, metro rail between Ondo, metro rail between Kwara, between Kogi, between or ká sọ pé interstate rail gan tó pé máa wà within all these states. Sọ̀rọ̀ ń pa yẹn. Ó náà làwọn agbèrò tó pé ń gbẹ̀mọ̀ pé ẹ̀ ní choice, wọ́n mọ̀ pa ní choice. Wọ́n ṣe ń gbówó lé gbogbo nǹkan, agbèrò wá ṣe tiwọn lÉkòó. Wọ́n ti wà ní Ìbàdàn náà, wọ́n ti wà l'Ọ́ṣun, wọ́n ti wà káàkiri àwọn ìlú yìí náà. Àṣà burúkú alábọ́rùn ó dẹ̀ di ẹ̀wù fún wa, a dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Alábọ́rùn ó dẹ̀ di ẹ̀wù.
kò rú ni ó dẹ̀ ń dó yìí ká ọ̀pọ̀lọpọ̀ sì tún ọ̀pọ̀lọpọ̀ adéwádé sọ ní ìsìta pariwo ní ìsìn Yorùbá ní sàwọn kí àwọn tí yà ń jẹ yìí náà mo fi sọ mo ní ó dẹ̀ pé poverty ó ti ní májẹ̀mú pẹ̀lú àwọn ẹ̀yà kan àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá wa yìí torí tí poverty ò bá ní májẹ̀mú pẹ̀lú wọn ni kò yẹ kí Sunday Igboho dìde kó sọ wípé Yorùbá nation now ká tó wá rí ọmọ àlè Yorùbá kan kó tó wá dìde kó sọ wípé sẹ́yìn nǹkan tí Sunday Igboho ń sọ yẹn sọkúsọ ni ọ̀pọ̀lọpọ̀ tí a sọ pé sóyẹ kó dóhùn ló máa bẹ̀rẹ̀ Yorùbá nation so Sunday Igboho ló bẹ̀rẹ̀ Yorùbá nation. This thing has been in the system. People have been clamoring for self-determination. People have been clamoring for Yorùbá nation. Sunday Igboho dé gẹ́gẹ́ bí saviour tọ́lọ́run ni àti kọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì ó kúrò ní Egypt ó ti wà ní àkọọ́lẹ̀ ṣùgbọ́n nígbà tọ́lọ́run dé tọ́lọ́run ní àkókò tó wọ ẹni tó wà available tóun lè lò ló ṣe lo Mósè náà ó ló ṣe lo Mósè nígbà tí Mósè kọ́ wọn jáde kúrò lóko ẹrú tó tó àkókò tí Mósè dàgbà tó yẹ kó lọ di àgbáre ṣé Joshua ò jáde wá báyé ṣe wà nìyẹn ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń gbé pò yẹnu pé ṣó yẹ kó jẹ́ Ìgbòho ṣó yẹ kó jẹ́ Ìgbòho ṣó yẹ kó jẹ́ Ìgbòho àwọn kan ló bẹ̀rẹ̀ rẹ̀ Ìgbòho dẹ̀ ti gbé ṣe pé sẹ́ẹ̀ òun lọ́lọ́run rán wá báyìí láti kó Yorùbá jáde kúrò ní oko ẹrú Yorùbá Nàìjíríà láti kó wa jáde lóko ẹrú yìí ẹjọ́ máa bá ń láìkè ètò yìí ẹjọ́ àwọn táwa online báyà we are more than ẹjọ́ máa bá ń láìkè kétò yẹn lè lọ ẹ pé bàtà kọ́ bẹ̀rẹ̀ wọ́n yín nẹ́tíwọ̀kì yẹn kúrò lórí afẹ́fẹ́ ẹjọ ẹ máa bá láìkẹ mọ́ra wọ ẹ̀bẹ̀ sí wa ní ẹjọ́ ẹ bá bá láìkẹ ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ máa fi kọ́mẹ́ǹsì sí ẹ kẹsà máa fi sójú ẹ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation kí prógrámù yẹn lè máa rìn kó lè máa lọ dáadáa ní ẹjọ́ mo bẹ̀ wá ní. ìlú le gbogbo ẹ̀ náà ni à ń kí tá à ń kì í tá à ń sá ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ pé àwọn ọmọ ẹni tó kú. ìlú ò fararọ kò fararọ nígbà tó dàgbà tán tí Joshua náà dàgbà tọ́lọ́dẹ wò ó pé kínní ọkùnrin ti dàgbà ọmọ ẹ̀dẹ̀ ti débi tó ń lọ o agbára ẹnì kò ní káwọn mọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run tún yan olórí míì fún wọn gbogbo èyí tẹ̀ ń gbé epo yẹnu pé ṣó yẹ kó jẹ́ Ìgbòho ni àbí sóńgá ló dá Yorùbá nation lẹ̀ fine Ìgbòho kọ́ ló dá Yorùbá nation lẹ̀ gbòó takòkò tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ nìyẹn ẹni Ọlọ́run sì gbà fún ó yàtọ̀ fẹ́ni ayé ń fọ́ọ̀sì ó yàtọ̀ sí ẹni tó ń fọ́ọ̀sì ara ẹ̀ léèyàn lórí Ọlọ́run ló gbà fún Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ agbára èèyàn kọ́ tó kágbára èèyàn ni wọ́n ti gbàtọ́ tẹ ká Ìgbòho mọ́lé wọ́n ti pa á ṣùgbọ́n agbára èèyàn kọ́ ó dàbí orí òkè kan nífọ̀ ni tó máa ń pè ní ipá ènìyàn kò tó ipá èèyàn ò tó Ọlọ́run ni Ọlọ́run bá dẹ̀ tí lóun dé òun dé náà nìyẹn ṣé ní ìkẹ́tù wá ń yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́bi máa ń sọ fáwọn èèyàn ni pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o tọ́lọ́run bá sọ pé òun ràn yàn lọ́wọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ ó máa lo àwọn nǹkan kan ni nínú Bíbélì àti ibi tó Ọlọ́run ti lo kẹ́tẹ́kẹ́tẹ́ ó lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ó dẹ̀ fọhùn bí èèyàn Ọlọ́run lo ẹyẹ fún Èlíjà ẹyẹ ìwò tó lọ ń gbé oúnjẹ wá fún Ọlọ́run lo ẹja fún Jónà ó lo afẹ́fẹ́ ó lo ìjì so ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wáyé pé nǹkan kan wà tí kì í yọ ọ̀pọ̀lọpọ̀ wa kò sí nǹkan tọ́lọ́run ò lè lò láti gbà yàn sílẹ̀ èyí tẹ̀ ń gbé epo yẹnu pé só yẹ kó jẹ́ Ìgbòho só yẹ kó jẹ́ kinní kan ọ̀rọ̀ ní Sowore sọ yìí gbogbo wọn náà mọ̀ pé last option is Yorùbá land last option ni kí kálukú wa dá pín ká wà láàyè tiwa ṣùgbọ́n ibi tí kálukú wọn ń yà sí lóko ẹgbẹ́ nǹkan tí bàbá yẹn sọ ó níbi táwọn ń yà sí ní tàwọn ni káwọn kọ́kọ́ dì pẹ̀lú àwọn tó wà ní Nàìjíríà yìí náà káwọn dì pẹ̀lú wọn pátápátá táwọn bá wá dì pẹ̀lú wọn tán bí kálukú bá fẹ́ lọ ní ìsáwọn ọ̀dà lọ torí pé àlàáfíà ti jọba tó ráwọn kàńdà yìí mentality wọn Nàìjíríà tó bá tún gbé wọ Biafra tó gbé wọ Yorùbá nation wọ́n sì lè tún babẹ̀ jẹ́ nǹkan ò fararọ adẹ̀ ń kì í à ń sá ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ wọn làwọn òbẹ̀ tó kú. stéètì ìjẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà Kogi ẹgbọ́n nǹkan tí sẹ́nitọ̀ wọn sọ ẹgbọ́n nǹkan tí sẹ́nitọ̀ wọn sọ smart ẹgbọ́n o. If we cannot stop this hungry, we stay in our home. Our country is doing
are facing. In fact, this is worse than the civil war. Mr. President, the solution is very simple. Today, there is a lot of misgiving, a lot of questions of what is happening. Some people believe, some people in government are supporting this move. Some people believe, some people sponsor those who are destabilizing our nation within the country. The answer is very simple. We cannot pretend that we are capable of confronting the situation in our hands. America, as powerful as they are, when the pandemic came, got to a point that China had to claim, they came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been put for security services. Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets funds. Let us shout and call for foreign support. I am a big APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president must rise to the occasion. Yoruba say we you not see the truth and you are afraid to say it because you die. We must open, Mr. President. The nation is on fire. The president must rise to the occasion. It costs us nothing to get foreign support. We must rise to the occasion. We must bring in people to save this country, or else we will consume. Every one of us will have a chapter for history. Whenever the history of this period will be written, whatever is our position, we have a chapter. We cannot keep quiet any longer. It has gotten to a point that we cannot sleep with our two eyes closed. We are not free. Our children are not free. The president must rise to the occasion. There's no nation that is so powerful that doesn't need support of other nations. Individuals cannot say you will leave the war without any other person with you. So we must rise. The situation is our security system has collapsed. It has failed. And because it has failed, we need to look for foreign support. It costs Nigeria nothing. Forget the ego, forget the superiority of Nigeria in African nations. Today, we are facing serious problems. If our nation is to survive this period, I'm not in doubt that the security architecture we have today cannot cope with what we are facing. Every part of this country is threatened. From the north to the south, nobody is safe. Nobody can travel 50 kilometers in our nation. I feel like shedding tears for a country that we grew up, where nobody harasses you when you travel from Lagos to Maiduguri. I done it in times past. Today, I cannot travel from here to Kaduna to Niger State where I was born. The president must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation. This is my position, Mr. President. We must rise to it. There are killing people in the east, in the west, in the south, in the north. We should shut down the National Assembly. Let's shut down. If we cannot save this country, we stay in our homes. Our country is bleeding. People are in poverty. There's no food. People are hungry. Insecurity is threatening us. We cannot pretend. It's better we're not here. There's the next thing that people are dying. Every day Nigerians are dying. We must rise to the occasion. As for me, Mr. President. Ẹgbẹ́ bí sẹ́nitọ̀ yẹn ṣe ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tomijé torí pé lórí ìkànnì yìí àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó náà ní nǹkan tá a máa ń gbé wá. Ẹgbẹ́ bó ti ń sọ̀rọ̀ tomijé èyí tẹ́ ẹ bá mọ̀ wọ́n ní ọ̀rọ̀ tágbàlagbà bá ń sọ tó bá ń làágùn wọ́n ní ẹkún ló ń sun o. Ẹ̀rí pé bàbá yẹn change nígbà tó fẹ́ parí ọ̀rọ̀ yẹn torí wípé ẹkún gbọ́n. Ó pa òwe kan ó ní àkè ń sọ ọ́ bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Ó ti ń yé kálukú náà báyìí. Kí ni Ìgbòho ń béèrè fún lọ́jọ́ kìíní àná? Ó ní ẹ má pa ìran mi mọ́, ẹ jẹ́ kí kálukú máa lọ torí pé àkúkú lè ṣe kíni àìsàrà kan náà, à ń ṣe ẹ̀yà kan náà, à ń ṣe èdè kan náà, ìwà wa ò jọra wa. Gbogbo Yorùbá àkókò leléyìí ká pawọ́ pọ̀, ẹ já pàtọ̀pọ̀ kí tọ́ lè hó. Ọmọ Yorùbá àkókò leléyìí tẹ́ kí gbogbo wa jí sójú ṣe. By now mo expect ká ti máa pariwo pé Yorùbá nation ni o, Yorùbá ni everywhere, every corner. Àbí pé ká sọ wípé ó sì ń rìn wá ni kò tí ì já wa jẹ, bóyá tó bá dẹ̀ já wa jẹ á pariwo síta. Ó dẹ̀ pé bóyá suffering and smiling yẹn bá kí bàbá tiẹ̀ bá wa gbé petrol kán gbé lọ sí 5,000 naira per litre.
or 2,000 naira per litre bóyá tó bá di àkókò yẹn bóyá gbogbo ọmọ Yorùbá wá dìde tán torí pé ó dà pé a sì ń rówó rà á ó dà pé torí ẹ̀mí ìjámọ̀ pé ọ̀ràn ni nǹkan tó wà ńlẹ̀ yìí a sì ń rówó rà á kò jẹ́ kéèyàn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ìyí tó wà ńlẹ̀ yìí ti di ọ̀ràn ó ti di gòbe. ìyí tó wà ńlẹ̀ yìí ó ti kẹ́ everybody ó ti kẹ́ gẹ́gẹ́ mi mo jókòó ẹ máa mú 20,000 naira lọ́wọ́ ẹ máa nǹkan tẹ́ ẹ máa fi ra nǹkan kékeré. ẹ jẹ́ wá àzùm àwọn ìyá lọ́jà tó jẹ́ pé wóróbo nǹkan kan náà ń tà ẹlòmíín pa 1,000 naira lójúmọ́ tẹ́ ẹ bá fẹ́ já mi pé rọ́ ni mò ń pa ẹ conduct social experiment láwọn ọjà yìí gbogbo ẹlòmíín 1,000 naira ní owó tó ń pa lójúmọ́. ó dẹ̀ ń gbélé rárá lẹ́kọ̀ọ́ pé ó fẹ́ gbé face me and face you ní ìsìn wàá tẹ̀ sí 5,000 naira per month. ẹlòmíín àdé jẹun àmúlé ẹlòmíín àjẹun wọ́n á ṣe gbogbo nǹkan. wọ́n á tún sanwó bus stop o nígbà àwọn multiple tax in Lagos State agbèrò àgbà tiẹ̀ àwọn ọmọ onílé àgbà tiwọn àwọn kìnnìkan dé wọn láwọn local government àwọn kìnnìkan dé wọn láwọn owó security àwọn kan dé wọn lówó bàbá ọjà àwọn kan tún dé wọn lówó ọba àwọn kan tún dé wọn lówó ní Lagos State èlò bẹ́ẹ̀ gbé márùwá sọ́nà wọ́n sọ owó tẹ́ san bóyá 3,000 àbí nǹkan náà san ọ̀kadà ń san bóyá 1,2 or 1,5 ẹ máa já mi o ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa kínní yìí ẹ máa já mi o torí ẹ̀rí máa jẹ́ mi sọ gbogbo ọ̀rọ̀ wa. wọ́n dẹ̀ sẹ́ mú kí ayé kó máa nira fún àwọn èèyàn kí ni Sunday Igboho ń sọ kí ni Sowore sọ tó fi wàrántì pé ká lọ máa gbé wá kí ló sọ tó fi wàrántì pé ẹtì mọ́lé kí ló sọ débi pé wọ́n fi ń sọ wípé yá any country tó bá ṣáà ti rí ká bọ́ńdù ẹ̀ bá ṣe bọ́ńdù Nnamdi Kanu wá sí Nàìjíríà. ẹ má pa ìran mi mọ́ ebi ń pa àwọn èèyàn ebi la pè é ebi yìí dẹ̀ wọnú kọ́rọ̀ mi ò tún wọ̀ ọ́ ebi kì í wọ inú kí ọ̀rọ̀ míì kó ṣe kí ni kí ọ̀rọ̀ míì kó tún wọ̀ ọ́ ebi la pè é. At the age of 63, I cannot feed my family. 63 years I dey. If I no run taxi, I no go eat. My children no eat. I have geologist. I have industrial chemistry. How I came? No work. Nothing. I still run taxi to feed them. Is it good? I work mechanic to train them. They cannot get work. Which can go be? Tinubu should die or go. Oh. He should leave this country. Let him die. Make him die. Oh. So how many certificates will he get? You don't mention him. So what is the government need to do differently for this country to change? Okay, fine. What to do is to change Tinubu. He don't know what he's doing. Let there be re-election or let Army take over and conduct a fresh election. Thank you very much. My name is Owen. Send the message to the president. Yes, Mr. Tinubu, try to hear to your people. If you senior me, no share with you 2 years. I'm dying. Let this suffering in this country stop. If you like, find me, come my boy. I'm from my boy. Send them, they can't kill me. I don't want to know. To request me. Either you go down or you adjust. Either you resign. American president has resigned. Resign since you don't know. Sir, how you doing? I'm fine. So tell us what you think about the protest and the government at large. Okay. The only thing about the government, no food, no gari, no anything. Apart from saying they eat every time for a house. Say we like, we do anything we will do. Nothing concern him. Now we want the president to come out. Tinubu to out from that area. We don't need Tinubu again. We don't need we don't need Wike. We don't need Tinubu. We don't need all their government there. We don't need any one of them. Now, we want all of them now to come out to be a new government. We're going to make bag of right to be 5,000 naira. Fuel is high. Everything high. Now, we are dying for hungry for the country now. How much you go like make fuel go reach? Allow fuel to be like 150. And fuel be at 150, everything will come down. They bring fuel down, everything will be okay. The open border for us. Make food today. People die for main road. More people now, everybody don't talk to more people for road now because we are picking and eat for the country. Now we don't need any that about thing again. Make the president come out. Send the message to the president. Yeah, Mr. President. Now I'm telling you now, we don't need you again. Out from that seat. Let now other people take over that seat now. My name is John.
from Rivers State. Thank you very much. Thank you. Have a nice day. Please, what I have to say is that Tinubu should please listen to Nigerians. You are not going to die, but please adjust. Adjust and listen to us. Things are becoming too expensive. Students that are not staying in hostel, they are renting houses for 200,000. How much is our school fees? A basin of Gary is 17 to 20,000. How much are we gaining? How much are we earning? A student cannot go back to school with a basin of Gary because their parents cannot afford it. A bag of rice is 90-something thousand. It's not 100,000. A cup of beans is 600 naira. We cannot. I came out today. I've been outside since yesterday. Please, Tinubu, listen to us. Listen to us. Listen to our plea. Our parents. Before I used to pay 34,000 for my school fees. Now I pay 80-something thousand. 89,000. Those that are in state university are paying close to 100-something thousand for their school fees. Why are we going to school? After going finish, we'll come out and stay without job. What's the need? Minimum wage 70,000. How much is everybody? Is it everybody that is civil servant? And now again, fuel. You cannot even fuel your generator with 5 liters for 2 days. What you buy is 2 liters. Even the 2 liters is under probability. A liter of fuel is 1,000 naira. Here in Port Harcourt, we are buying 1,000 naira a liter of fuel. Anywhere you are going to, if you used to pay 200 before, you will go with 1,000 because it has times 10 because of fuel price. There is no joy. Tinubu, please listen to us. Listen to us. Akpabio, listen to us. Shetima, listen to our cry. Students are crying. I'm a student of University of Port Harcourt. We are suffering. We don't have good facilities in our school. Our classes are so crowded. We don't have any good places in our school. Everywhere is crowded. Please listen to us. Listen to us. And again, I want to thank Governor Sim for his support and everything since you have been doing this protest. Port Harcourt has the most peaceful protest. We have the most peaceful protest. Thank you, Governor Sim. I wish all other states would be like this, like Port Harcourt. We are doing our protest against bad government. Nobody is fighting. The police is with us. So, Tinubu, please, if you say I should lead down, kneel down for him. I beg, Tinubu. Nurolanyo, Biko, Nurolanyo. Listen to our cry, please. Baba, thank you. Ó ní agbára o, ó ní agbára. Mo máa ń sọ lórí àwọn ètò gbogbo tá a máa ń ṣe pé ebi ò mọ ìran, ebi ò mọ bóyá Yíbò ni ẹ́, ebi ò mọ bóyá Hausa ni ẹ́. Àwọn ọmọ Hausa yẹn náà ebi ò mọ bóyá Yíbò ni àbò Jágbẹ́kọ̀yà, àbò jẹ́ OPC, àbò jẹ́ APC woman kan ló ń pariwo tó ló ń jẹ gbèsè tó fẹ́ lọ parẹ́. Àwọn ẹgbẹ́ APC ò lè gbálẹ̀. Woman right, woman leader APC ni o. Tọ́pọ̀ àwọn tó ń campaign fún Tinubu gbà yẹn pé bàbá ló lè ṣe o, ẹ ṣe kó di tuntun o, bàbá ṣe kó di tuntun. Mo máa ń sọ ẹ jẹ́ á gbé propaganda lẹ̀, ẹ jẹ́ á ṣe the right thing. Ẹ jẹ́ gbé propaganda lẹ̀ o, torí Yorùbá bọ̀ wọ́n ní bí a bá lé àgùntàn dórí ilé, àgùntàn yóò padà ń jọ́ka á sì padà gé èèyàn jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ aráàlú ṣe jẹ́. Bá a bá lágùntàn dórí ilé ń jọ́ka wọ́n padà. Ẹjọba láìkè tó yí láìkè yẹn kéré pọ̀. Àwọn táwa lọ́nà almost 50. Ẹjọba láìkè bá wa ṣe ẹjọ́. Ẹ mọ̀ bá láìkè ẹjọ́ mo bẹ̀ wá ni mo rawọ́ ẹ̀bẹ̀ sí wa. Ẹjọ́ kétò yẹ kó lè máa lọ ká bàbá fún lọ́rùn náà ni. Àṣẹ mo ń sọ ẹjọ́. Ẹ bá láìkè ẹjọ́ mo bẹ̀ wá ni mo bẹ̀bẹ̀ ni. Ẹ bá láìkè ẹjọ́. Torí wípé gbogbo nǹkan wá dórí kodò sí adé ń sọ ọ̀pọ̀lọpọ̀ sọ wípé kíní kan mo ti sọ èèyàn kan ló máa ń bí ọmọ, igba èèyàn ló máa ń wò ó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá nation. Báwọn kan bá bí kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ náà ni. Ìbéèrè tèmi ń béèrè ni pé ṣé Yorùbá ò fẹ́ bọ́ ni àbí tí wọ́n sọ pé oko ẹrú náà ni kí Yorùbá kú sí ni? Àwọn èèyàn mọ nǹkan tó ń pè ní freedom ni. Kálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń pè freedom náà láti ń ṣe irú àwọn ètò tá à ń ṣe ká mọ fi sensitize àwọn èèyàn, ká mọ fi ṣí àwọn èèyàn níyè. Kálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tí wọ́n pè ní freedom ni. A ti gbé ìgbésẹ̀ tó ju eléyìí tá à ń gbé yìí lọ́wọ́ lọ. If you know what we call freedom, ṣé ebi mọ tribe ni? Ṣé bí mọ̀ bóyá ẹjọ́ PC àbóyá ẹjọ́ bàálù? Ebi á mọ̀ pọ̀ bàálù gan.
tóbi bá pọ̀ bàálù gan àwọn olóyè àtàwọn aráàlú ló máa dà lé lórí. Ó yẹ lọ sọ́jà ẹ lọ gbowó kinní kan wá, ó yẹ lọ sí kinní kan. Ebi á mọ̀ pọ̀ bàálù, ebi á mọ̀ pàjòyè. Adé ń kí ànsà ọ̀pọ̀lọpọ̀ sì tún béèrè pé ta ló kú. Ọ̀rọ̀ Nàìjíríà gbogbo wa náà ló ti yé pé kò lè dáa mọ́, torí ti máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ní ẹ má ṣe pé mọ́ wọ́n Nàìjíríà oh blessed country, oh blessed Nàìjíríà. Nàìjíríà ò lè dáa. Ká tó bírú wa yìí éèjì mi ká tó bí mi láti pa pé Nàìjíríà ó dáa o, Nàìjíríà ó dáa o, tírú wa náà fi wá bímọ tá a fi fẹ́ mọ di grandpa sìn. Kéèyàn kan sì tó wà lórí pé Nàìjíríà sì máa dáa. Mo sọ mẹ̀kúnnù ń jìyà 1986 kọ̀lítà yìí lákọrin yẹn. Ìlú lé kókó kọ́lọ́run wá sọ̀lú dẹ̀rọ̀ báyìí báyà Adégbóyèga. Eléyìí tí mo sọ nígbà yẹn tó ní bóbìnrin bá dára mo lè fi 1000 fẹ́. Mọ ọdún tí bàbá yẹn kọrin yẹn ni 1000 la máa ń sọ yìí. Owó ńlá àpèkánu kò máa ní. Ṣùgbọ́n nísìn ẹjọ́ bẹ́ẹ̀ bá fọmọ yín gan 1000 nísìn sókà nkankan. A family of 5 kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ manage ẹ̀ lè ṣe dẹ̀ríkà ráìsì kan kó yó yín. Tẹ́ bá máa ṣe mọ nǹkan tẹ́ fi ṣe ni. Poverty ti wá bá àwọn èèyàn lómi, poverty ti wá mú àwọn èèyàn lómi ní Nàìjíríà tó bí pé àwọn èèyàn address well wọ́n dẹ̀ lọ́ máa tọrọ owó ń bus stop. Ìkẹ́sẹ̀lẹ̀ níjọ́ òní tó yẹ pé nílé oúnjẹ lẹ́nìkan wọ́n ra oúnjẹ náà ní báyìí náà dé ìjókòó dẹ̀ rí pé kéde kan wọ́n dẹ̀ ti gbóúnjẹ síwájú ẹ̀ tán ló sọ fáwọn tó wà ń bẹ̀ pé ẹjọ́ òun ò lówó tó ń fẹ́ san o. Everybody ní láti ṣe kíni láti dáwó fún máa yẹn ni. Ojú ò gbọdọ̀ tí náà. Man must help man. Olóhùn ò tí ì jẹun, a family man ò tí ì jẹun. Ẹni tí ò tí ì jẹun tó wálé olóúnjẹ tó wá tó ń ṣáìkì àwọn èèyàn tó ń mu sáwọn èèyàn lórí kó tó jẹun. Ẹjọ́ bó ló ti fẹ́ ṣe ń lé ebi la pè é. Ebi kì í wọnú kọ́rọ̀ mi ò wọ̀ ọ́. Ó ní bàbá Fálànà ṣe ń sọ wípé nígbà tẹ́yìn jí billions àwọn èèyàn dẹ̀ ń gbọ́, wọ́n ń gbọ́ ní newspaper, wọ́n ń gbọ́ nínú everywhere, wọ́n ń wò lórí TV pé ẹ̀ ń jí billions, ẹ̀ ń jí billions. Lórí protest lásán wọn bóyá 60 billion àbí 60 àbí 600 million àbí 60 billion náà ní federal government ti set aside fún protest. Owó kíni? Tó wáyé pé Sowore ní ìsìlẹ̀ wá ń lé káàkiri lórí nǹkan tó sọ Sunday Igboho lẹ̀ ń lé káàkiri ẹ̀jẹ̀ Sunday Igboho wọlé fi Nnamdi Kanu lẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní ìlẹ̀kẹ̀ mọ́ já sílé mọ́ já sí ibì kan náà ni ó padà já sí lọ́jọ́ kan. Ibi tí ó wà já sí yẹn ni kó wá jẹ́ pé ẹ̀rù káwọn nọ́ọ̀tì ní sọ nínú àwọn ètò tá a ṣe lánàá nọ́ọ̀tì ní sọ ti ń kílámọ́rìn pé dandan àwọn fẹ́ gborílẹ̀-èdè àwọn mo gbé wá nínú ètò tá a ṣe lánàá. Wọ́n ti ní ná coat of arms tiwọn, wọ́n ti ní flag tiwọn, wọ́n ti ní anthem tiwọn. Ẹ rò pé nǹkan tó ń ṣe yẹn tó ń sọ wípé Russia kò wá gbà wọ́n ẹ rò pé àròkò ni ọmọ Yorùbá tó bá mọ nǹkan tó ń pè ní àròkò ní nǹkan tó ń ṣe yẹn wọ́n ń pàrokò fún bàbá Tinubu ni. Ṣé ká sọ pé bàbá Tinubu ò mọ̀ ni àbí ká sọ wípé àgbà ti dé ọ̀ ká sọ pé wọ́n ń ṣèfẹ́ inú wọn. Kí ló cost wọn láti ṣí bọ́dà nílẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ kí ló cost? Ẹ bá ń fi sí comment section ẹjọ́ ẹ̀yin tẹ̀ ń wò wá nílé kí ló cost bàbá láti ṣí gbogbo bọ́dà South West yìí? Kí oúnjẹ máa wọlé bókè ńgbà tẹ́kù ti mú oúnjẹ tẹ́ ti fi bàrán mi jẹ́ ó dẹ̀ pé mo sọ pé tí àwọn aráàlú ò bá tí ì bá débi pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Rivers wọ́n mọ̀ wọlé tọ̀ àwọn olóṣèlú yẹn lẹ́yọ kọ̀ọ̀kan àbí bẹ́ẹ̀ ṣe ṣe láwọn ilẹ̀ Haúsá yẹn tí wọ́n mọ̀ wọlé tọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan pé tòó yá ẹjọ́ sà ẹ wò bẹ́ẹ̀ ṣe ń pín ráìsì nílẹ̀ Haúsá báwo náà ṣé wọ́n pín nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sọ wípé 2 truck of rice ló wọ each state. Ẹ̀yin gómìnà Yorùbá yìí Ọlọ́run ní ṣàánú yín o èpè kọ́ o ẹ̀ ní bọ́ńbẹ́ o 2 truck of rice ló wọ each state. A dẹ̀ ní state mẹ́jọ from Kogi to Kwara to Èkìtì. Ẹ̀yin ará Èkìtì tẹ́ ẹ bá rí ráìsì gbà ẹ jẹ́ fi sí comment section ẹ já gbọ́ yín mọ̀ kẹ́ ẹ̀ ń gbọ́ wa kétékété. Ẹ̀yin ará Ọ̀ṣun, Òṣogbo, Ẹdẹ, Ìrágbìjí, Ìkìrun, Ifẹ̀, Iléṣà, Ìjẹ̀bú, Èjìgbò, Ìkirè, Àpòmù. Tẹ́ ẹ bá rí ẹjọ́ ẹ sọ fún wa pé tò ẹ ti gba ráìsì ti yín o. Ẹ̀yin ará Ọ̀yọ́ state, Ògbómọ̀ṣọ́, Ṣakí, Ìbàràpá, Orígbó, Làǹlátẹ̀, Ìrúwà. Tẹ́ ẹ bá ti gba ráìsì ti yín ẹja gbọ́. Ẹ̀yin ará Kwara, Ọ̀fà, Ìlọrin, Ìjágbó,
ẹ̀rin ilé òró tẹ́ ẹ bá ti gba ráìsì ẹja gbọ́ torí pé wọ́n ní 2 truck of rice ló wọ each state kò dẹ̀ sí state tó gbà less than 38 billion àwọn míì gba 40 billion every month let's calculate it from January to July 38 billion times 6 àdèrí kókó ìwọ Ọ̀ṣun state nísìn wọn láwọn ọmọ bàbá olówó làwọn àrí kókó wọn ò rí ọ̀nà ṣe wọn ò rí nǹkan kan ṣe àrí anything nínú state yẹn Ọ̀ṣun state ẹ má bínú ẹni mo wà so particular about Ọ̀ṣun because I grew up in that state I know what is going on in that state people are suffering. ẹ ń gbàdúrà owó yẹn ẹ ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe ẹ̀dẹ̀ ń claim ẹ mọ jíjó òṣì káàkiri ẹ ń gbàdúrà owó yẹn àdúrà owó yẹn kódà ìlú le tó dìgbà tá a bá ń ṣètò tá a bá ń sunkún kẹ tó mọ̀ wípé ìlú le àwọn èèyàn mo sọ wípé each time tí àwọn èèyàn bá rí pé mo dé sọ́fíìsì báyìí àwọn èèyàn bọ̀ ń bá dibẹ̀ nítorí kálukú náà fẹ́ gbà tó bá wà sí tí wọ́n máa wá tọrọ ni ìgbà tí ò bá sí kálukú ẹ̀sán àwábi tó bá ti máa jẹ kí ló ń ṣẹlẹ̀ gan-an kí ló rí tẹ̀yìn gómìnà ilẹ̀ Yorùbá ìtẹ́ ẹ̀ láàánú rárá kí ló rí tẹ́ pé ìkà nìyẹn ìkà ayérayé nìyẹn. ìfẹ́ ń jẹ àwọn èèyàn mo sọ ní Ogun State ló worst ju in terms of road network Dàpọ̀ Abíọ́dún adé ó dẹ̀ ń sọ̀rọ̀ lórí TV ǹjẹ́ òní lórí channel ọ̀hún aráàsì ó sọ ó ní the citizens are the sole losers because ó mọ̀ pé òun ò contest máa bí ọmọ àlè làwọn ọmọ Ogun State tá bá tún dìbò fún APC. mo sọ ìlú kan wà bẹ́ẹ̀ yẹn ní Ogun State yẹn mo ti sọ rí kí ìlú méjìlá parapọ̀ kí ọ̀nà ẹyọ kan kí ọ̀nà kan gbogbo ìlú yẹn orí omi náà wọ́n ń gbà wọnú ìlú yẹn omi ọ̀nà kò sí safety kò sí security ń bẹ̀ wọn ò dẹ̀ rí ìkankan ṣe sí bọ̀ tó bá dásìkò election wọn kò gágara wọn wọ́n lọ́ mọ campaign bẹ́ẹ̀. ìkànnì yìí o tẹ́ ẹ̀ bá rẹ́ni bá yín sòótọ́ ọ̀rọ̀ o ẹ dẹ̀ fi ìlú sílẹ̀ kò ní sí ọ̀nà kò ní sí omi kò ní sí iná kò sí iná kò sọ́nà kò sómi bọ̀ ẹ gbé táàsì lẹ́ni local government ẹ fẹ́ gba pàmìtì ẹ fẹ́ gba shop kìíní kan ẹ fẹ́ gba radio and television. ìdájọ́ Ọlọ́run ó máa tó dé o mo ti sọ lórí ètò ìjọ Tájúmọ̀bí kú Ọlọ́run tiẹ̀ sí òjò rọ̀ ǹjọ́ yẹn wọ́n sọ gbogbo àlà ń wò live ní níbo ni ká gbé dádì sí àti gbé dádì dé wọ́n ní ẹ gbé dádì síta ná Ajúmọ̀bí nìyẹn o nígbà tí Ajúmọ̀bí kú ẹ̀ẹ́dẹ̀ fi ikú kẹ́ ẹ fi sàrí kẹ́ ẹ fi ṣe ikú pé ẹ̀yin náà máa kú ńjọ́ kan ikú àlùmọ́tù. béèyàn bá ti sọ̀rọ̀ ó lẹ́mọ̀ wá káàkiri kí ni Sowore sọ tẹ̀ ń wá káàkiri kí ni Sunday Igboho sọ tẹ̀ ń wá káàkiri. Don't treat my people like that. He's treasonable against the law of the country. He's felony against the core of the country. He's cantankerous against the law of the country. He's bombastic against the law of the country. Ẹ̀yin tẹ̀ dẹ̀wọ̀n kó kò cantankerous kò felony kò aggravating kò aggravating dẹ̀ ṣe the right thing. Ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn. Wọ́n sọ pé ìyà ń jẹ àwọn èèyàn bí ń pa àwọn èèyàn sẹ́yìn pé wọ́n ń ṣeré ni. Wọ́n pín ráìsì ní north àrí each family carry one bag of rice. Ó possible gan kárí family mi tó jẹ́ wípé ọkọ gbà ìyàwó gbà tí wọ́n gbé lọ́lé ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wọ́n ní 2 truck of rice ló wọlé àdẹ̀rí kókó Lagos State àrí nǹkan kan lẹ́kọ̀ọ́ ẹ̀yin ará Ogun State mi mọ̀ bóyá ẹ ti gba tiyín Ọ̀ṣun mi mọ̀ bóyá ẹ ti gbà Ondo Èkìtì Kogi Kwara mi mọ̀ bóyá ẹ ti gba tiyín o kẹ́lẹ́ bá mọ̀ pé ìkà làwọn tí ń ṣe olórí wa nílẹ̀ Yorùbá a kàn bú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ìkà ni wọ́n ìkà Ṣèyí Mákindé Adeleke bí ojì àbí kí lórúkọ gọ́vnà tó wà lókìtì yìí Dàpọ̀ Abíọ́dún àti mọ̀ pé Dàpọ̀ Abíọ́dún tiẹ̀ eléyìí ọ̀fẹ́ yìí ẹ̀rọ náà ṣe ẹ̀tọ́ oúnjẹ pín fáwọn aráàlú àkódà ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ ronú péjọ kan ẹ jẹ́ bá aláìkè tẹ́ bá wa ṣíà ICTV yìí náà lélẹ́yìí ẹ bá aláìkè bá wa ṣíà rẹ o ẹ bá aláìkè bá wa ṣíà a kàn ń ṣíra wa létí náà ni torí bá àrẹ́dì láti bú anybody a lè mọ bú yín ṣùgbọ́n nǹkan tá à ń sọ náà ni pé ìyà ń jẹ àwọn èèyàn opportunity táwọn èèyàn dẹ̀ ní tá a fi lè sọ̀rọ̀ síta náà là ń sọ ẹgbọ́n nǹkan t'Aláròyé náà sọ lánàá opportunity táwọn èèyàn ní náà la fi ń sọ̀rọ̀ síta yìí
ẹ jọ̀ọ́ fẹ́yìí tẹ́ láìkè ètò yìí àbẹ́yìn náà fẹ́ dá sí i tọ́lá àwọn náà nídìí owó ẹ̀mí ti gbẹ o ànídìí owó ẹ fẹ́ dá sí ètò yìí ẹ lè fún wa super chat super thanks and super ẹ lè fún wa ẹ lè fún wa náà kẹ sẹ́ndì ẹ̀sẹ̀ pè wá ẹ sẹ́ndì ká sẹ́ndì account number wa ẹ jọ̀ọ́ account number wa wà available o ẹ lè ní ká sẹ́ndì ẹ̀ kẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ torí pé ara òrókùn ara òrò adìyẹ náà ni ìlú le o ara òrókùn ara òrò adìyẹ náà ni ẹ ṣe é ní gbogbo ibikíbi tẹ́ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ àtúmọ̀ ọ̀tún ètò míì bọ̀ wá láìpẹ́ yìí a kí gbogbo yín o ní gbogbo orílẹ̀-èdè tẹ́ ti ń wo ètò yìí ẹjọ́ láìkì yẹn kéré pọ̀ mo bẹ̀ wá ni mo rawọ́ ẹ̀bẹ̀ sí wa ni torí pé yìí náà lẹ̀ ń jẹ́ kétò ìmọ̀ ṣe ṣe ẹjọ́ mo bá wa láìkẹ́ ẹ mo bá wa share rẹ̀ ẹ mo bá wa tẹ̀ sójú ẹ̀ jẹ́ kó máa lọ fáà ẹ jẹ́ kí program yẹn máa lọ fáà ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àrọ̀nù wálé Oníkòyí òsinmi ogun náà ni ẹ ṣé o ní gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ICTV yín náà lílé yìí ẹ ṣé ní gbogbo ìgbà.